ìlú Òṣogbo yá ká lọ kí ọlọ́jọ́ ìbí tòní Prince Bashiru Ọlálékan Hasan pé happy birthday. mo mọ̀ọ́re ọlọ́run mi èmi mọ̀ọ́re mo mọ̀ọ́re ọlọ́run mi èmi mọ̀ọ́re oore tó ṣe fún mi ọ̀pọ̀ gan tí mi ò lè dúpẹ́ tán ọlọ́run mi èmi mọ̀ọ́re. bẹ́ẹ̀ni ọlọ́jọ́ ìbí mọ̀ọ́re ní tòótọ́ simply because àkàkà tán lórí àlá nínú ayé wọn ó dá wọn sí tẹ̀bí tará ó lé wọn kún nínú ọpẹ́ kò fẹ́ lòmíì ṣe wọn ó jẹ́ kọjọ́ ìbí tọdún yìí bá wọn láyé pẹ̀lú ayọ̀ àtàláfíà àbọ̀lọ́jọ́ ìbí dúpẹ́ o adẹ̀tún kí wọn kú ewu orí kádùn lónìí 20 oṣù kejì ọdún tá a wà yìí 20th February àṣeyí sàmọ́dún o àṣàmọ́dún sẹ̀mí. ọlọ́run ọrẹ tí mo kó wọnú ọdún èyí dákunjẹ́ ó lékún èyí tí mo béèrè tó ti ṣe bá mi ṣe ń kíá kí má ṣàbámọ̀ níṣẹ́ mi kí mo wáyé sí kí má sunkún fa nígbẹ̀yìn ọ̀rọ̀ kí lọ́dún lé sí hamdalilayi li today àti àlùlọ́ra li tomorrow. Prince Bashiru Ọlálékan Hasan ọmọ ilé Olúmọdì lóde Òṣogbo ẹ ò ní fọjọ́ ìbí tòní kájú aburú apá ọmọdé yìí kági ó ṣe apá ọ̀tá ò ní ká yín taya tọmọ ogbó pákápáká báyìí ló gbó alábàáhùn àgbórákòrò ní tìgbín tewú orí larúgbó ṣoge ẹ ó dàgbà ẹ ó dògbò ẹ fọwọ́ páwú ẹ fèrègì jobi tuẹ̀tuẹ̀ bó tilẹ̀ wù kẹ́ ẹ pẹ́ láyé tó ojú yín ò ní ríbi láṣẹ Èdùmàrè ayé àtọmọ yín ò ní kú ẹ̀yin àti ìdílé yín ẹ ó jọ máa dàgbà nínú owó ọlá àlàáfíà ìfọ̀kànbalẹ̀ àtàìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ ire gbogbo lámọ̀ọ́dún lágbára Ọlọ́run àmín ya Allah. Prince Bashiru Ọlálékan Hasan ó yà ẹ̀jẹ̀ ń kì í relé Olúmọdì nílùú Òṣogbo ẹ̀yin lọ́mọ Olúmọdì ọmọ òrìṣàmọdì ọmọ òyìnpí lóye àfijẹ́jẹ́jayé ọmọ àìmọ̀ká ọmọ àìgúnmọ̀ ọmọ ìbílẹ̀yẹ ọmọ adásọkápá ọmọ adásọtílẹ̀ ò lè gbé ọmọ ṣòkòtò níbàní ràjò abóńdẹdẹ abáwọn nígi aṣọ lóko ọmọ kankan olóhùnṣẹ́gi ọmọ oníwà ní ìṣèlú onínúure ní kò ní jọ ọlọ́jọ́ ìbí orin ni wọ́n fi kìyókù ẹgbà. Oriki nílé ẹlẹ́yẹlé àrò ọmọ àrè ò pẹ́ ẹ̀ka sá lórí kì í jẹ́ ààrẹ pẹ́ta wọ́n gbà ẹ̀dá kún ẹ jọ̀wọ́ bí ààrẹ tèmi bá pẹ́ta ẹ má gbà lọ́wọ́ mi àrò ń bẹ ní Òṣogbo ló ṣe wù mí Ọ̀ṣun ń bẹ ní Òṣogbo ló ṣe wù mí kòjọ́gì kòjọ́pẹ́ ló ń bẹ ní ìlú Mọ̀jákú ènìyàn àtàtà níbẹ̀ ní ìlú Òṣogbo ṣẹlẹ̀rú àgbo lọ́sùn fi mú ọmọ rẹ̀ kí dókítà Oriki ọlọ́jọ́ ìbí ó ti àmójó. Prince Bashiru Ọlálékan Hasan happy birthday and many more long life and prosperity ìyàwó yín olólùfẹ́ yín aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ lóníkàkín fún tọjọ́ ìbí.